birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Alaaji. Happy birthday to you. We wish you long life. We wish you long life. We wish you long life, Daddy. We wish you long life. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip hip hip, hooray! Daddy, happy birthday, sir. Ever receive present. On behalf of Yopi and the entire family. Yes, and the entire Candoso family. Hereby present 6 honorable Àbókò fún ara ẹ̀. Agbára orin wọ̀. Ó sì kórí ẹ̀yàn lásán. Happy birthday to you, sir. Happy birthday to you, sir. Ṣé láìkẹ́? Ṣẹfiu di méjì. Where did this stop? Gbogbo Candoso fans club Sango Ọ̀dà mọ́ Agége. Ìbàdàn. Ìbàdàn. Àbábàdàn òde. Ẹni tó bá ń gbọ́ àlálejò bàbá ló Ìbàdàn ni o. Asàlà aláwọ̀ tó bá àti Ìbàdàn àgbègbè àgbègbè àgbáyé. Wọ́n jẹ́ kí n ríra mi kí n mọ bí mo ṣe rí. So òun ra mi báyìí mo wá wò pé ẹ̀hún bẹ́ẹ̀ kẹ́ mi sì jọ. Ǹjẹ́ mi ni máa ṣe exercise báyìí? Mo rí lọ́dún ìmọ̀ rí lọ́dún tó ń bọ̀. Ẹ̀sìn gan mo dúpẹ́ lọ́dọọdọ́ mi àjọṣe wa ní bàjẹ́ òkú. Ààrẹ ṣiṣẹ́ oníṣẹ́ òkú. Gbogbo olólùfẹ́ ó fi nǹkan ránṣẹ́ sí wa ẹ̀sìn àdúgbò. Àríṣe o, àríṣe wa ò ní dúró. Ọ̀dọ̀ wọn bá òun lẹ̀ ń gbéga. Ohun atẹ́yìn tí ohun lásán náà kọ̀ fi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ fi ń pàwọn olórí ilé owó nìkan lọ́wọ́ yìí. Àmín. Owó nìkan lọ́wọ́ yìí. Àmín. Ẹ lọ ya fọ́tò. Ya fọ́tò. Smoke, come here. And you're not seeing again. Yèyé ń fún wọn lẹ́gbẹ́ fún wọn náà. Ẹjọ́ lè ti yà. Ẹ náà fẹ́ yà kọ́kọ́. Ẹ kára kí lọ wá, Alaaji ẹ wá sábà bí. Ẹjẹ́ ti máa ní dé fún mi. Ẹjẹ́ ti máa ní ṣe. Ìbá, ẹ̀yìn máa wọ́n pín.
kó ṣàmà àwọn nǹkan tó ń Mommy, clean your sweat now. Clean your sweat. Clean your sweat. I think sweat. Clean your sweat.